Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Oswobi. Awe, ekoti an shemi obi. Opa ne fo 3 months. Ti mo fi se jiji wa ati si ama wa alaji wa so ide e wa baba ogo wa. Lo fun mi ni ase yen pe ki lo si gbogbo Southwest ki lo ba won to je boysi ojo omi to be pe ki lo ba won soro ko de se fun 3 months bako gbogbo wa la peju si bi yi o oyo wa bi ogun wa bi ekiti wa bi odo wa bi paya wa bi odo wa bi ekiti wa bi ojo e so fi na ojo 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 ojo. Get your PVC, don't sorry. Antora wani, eje ti popo wa ta pada sile. O tun ni expiry date o. Ko ni ka lu ku lo si local government e. O lo renew e pada. Iko ta le fi pe asuaju bona nbe bi Tinubu wole ni e. O ni lo asu ko present. Ati papa jide olusola sowo ilu mo si olohun pa te gbogbo wa. That is message temi fe pass si gbogbo wa niyen. E ti mo ki aba ni lowo a le se koko o iko ta gbodo pada sile. Our man lost your knowledge.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo e subscribe, subscribe e hete. Facetv, Oswobi.